Hello world, welcome to the news on Ourroottv. My name is The headlines: Police arrest 3 suspected cult members in Cross River. Obasanjo calls for unity among Yoruba. Over 100 million views destroyed in Onitsha market fire. Obango holds promise for music and dance. Stakeholders calls for public-private partnership in promoting domestic tourism. And on the foreign scene, at least 5 killed in suicide attack on Pakistan church. The news in details. Police arrest 3 suspected cult members in Cross River. The police command in Cross River on Sunday said it had arrested 3 suspected cult members and recovered 2 locally made pistols, 2 live cartridges and 1 expanded cartridge. The Commissioner of Police, Mr. Hafiz Umewa, said that the suspects were arrested by a team of policemen attached to the Operation Columbus Special Task Force set up by the state government to mop up street rascals and other criminals in Calabar. He said that the suspects were arrested on December 16 by men of the Columbus units who were on routine patrol within the city. Obasanjo calls for unity among Yoruba. Former President Olusegun Obasanjo has called for unity among Yoruba, especially among the Ourroottv people. Obasanjo, who is the Balogun of Oyo Kingdom, made the call in Ibadan during the 26th National Convention of the Royal Union of Oyo People. The former president said that the purpose of establishing Royal Union of Oyo People was to foster unity and assist the underprivileged among the Oyo people and Yoruba in general. He advises the people to always ask about the welfare of one another, saying it had been the legacy of their forefathers. He asked that the people to make financial contribution for the progress of the association and prayed for the eradication of poverty in Nigeria. Over 100 million views destroyed in Onitsha market fire. It was another dark day in Onitsha, Anambra State, as fire gutted the bridgehead market of the Association of Medical and Pharmaceutical Product Dealer Onitsha. Goods worth over 100 million naira were destroyed. The fire incident was said to have started at about 6 a.m. at the redemption mine of the market. A source said
it would have gutted the whole market but for the timely intervention of fire service who put out the fire. Obangogo hold promise for music and dance. Standing at an imposing height of 700 meters, Obangogo Hill in Ebube community of Inkaba, Ogun State, is an everlasting spectacle, inspiring fascination and wonders in equal measure. Among the dozens of hills that surround Kaba, Obangogo is singled out for its legend. Obangogo is many things to many people. To some, it is a network of interlocking caves where the people hide from advancing armies and slave raiders in time past. A part of the hill is said to sound like the talking drum. At the top of Obangogo is a pool of spring water, which is believed to possess healing powers. It is also believed that any prayer rendered on the hill will manifest. Stakeholders call for public-private partnership in promoting domestic tourism. Travel and tourism stakeholders have called on the government of Nigeria to join force with the private sector to practically develop and promote domestic tourism in the country. Speaking during the discussion, Watu, a former coordinator of East African Tourism Platform, urged Nigerians to look inward by developing and promoting domestic tourism, which will serve as a springboard to developing its inbound tourism. And in the foreign scene, at least 5 killed in suicide attack on Pakistan church. Not less than 5 people were killed and 21 injured when 2 suicide bombers attacked a church in Pakistan during Sunday service just a week before Christmas. Officials said police intercepted and shot 1 bomber outside, but the second bomber managed to reach the church main door where he blew himself up. And that rounds up the news on Ourroottv. Join us tomorrow as we bring you news around the globe. My name is Emmanuel Abiodun.
tí wọ́n ti rí ilẹ̀ gbà ìlú èlò wá sí lórúkọ àgíríkì. mo fẹ́ kẹ́ kí ọ̀rọ̀ yìí kẹ́ mo fẹ́ kó kẹ́ gbogbo ní kókó lórúkọ àgíríkì wọ́n wá sí ni wọ́n gba ilẹ̀ wa láti 1963 wà mẹ́rin. àgíríkì yẹn ò fọ́ṣọ̀ ju ọdún bíi mẹ́ta wọ́n gbé àwọn igi kọ̀ọ̀kan síbẹ̀ wọ́n gbé àwọn kankan tí ò wúlò fún wa. kí mo fẹ́ fàwọn ni pé gbogbo kìíní yẹn ló dá ìdá pátápátá. ilẹ̀ yẹn lè wà ń bẹ̀ títí dòní lórúkọ pé ìjọba ló ní wọ́n gbà. èyí tó wá le jù ni pé àjọ ni àwọn kan fi ń wá tó wá ń ṣe àkóso bẹ̀. káwa máa gbọ́ wá ní ìmọ̀ kan wá wá gbowó lórí ẹ̀ látàdó kó lẹ̀ síbi tó fi ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè àgbáyé nínú nǹkan bẹ́ẹ̀ fi ń ṣẹlẹ̀. ọ̀rọ̀ àgíríkì ọ̀rọ̀ ẹlẹ́jà àbí wọ́n ṣe àgíríkì àbí wọ́n ṣe dáàmù wọ́n ṣe ó ti sún wa ní ìlú ìlà ń fẹ́ nǹkan rere tó ju ìyẹn lọ. tó bá jẹ́ ilé iṣẹ́ náà gbé kalẹ̀ síbẹ̀ nígbà yẹn ní ilé iṣẹ́ yẹn wà mẹ́. èyí tó wá burú jù ní gbogbo àwọn nǹkan tí mo sọ yìí ni pé tí mo dé bá lẹ́nu bí ọdún mélòó kan sẹ́yìn wọ́n ní ìjọba àpapọ̀ wọn náà gbé dáàmù wá sí ìlú ìlú dáàmù. can you just imagine kí la fẹ́ fi dáàmù ṣe òjò tó rọ̀ lọ fún ní èrè òṣèlú kékeré ibi tí wọ́n ti ní àwọn òkè ọjà tí wọ́n ti ní ìdí dáàmù ọ̀rọ̀ ṣe dáàmù síbẹ̀. wọ́n gbọ́ pé wọ́n níbi pàtì ilé wa kan ń ra ilé níbẹ̀ wọ́n ní bí ìjọba ra ilé wọ́n ní ìrìnàjò ṣípàrọ̀ contract. wọ́n ní wọ́n gbé contract wọ́n ní ilẹ̀ wọ́n ti ná 500 million. àyìn ní ìmájì 500 million. tẹ́ ẹ bá dé bẹ̀ ní gbogbo wà fún gbogbo wà lẹ́yìn ìgbà yìí. 500 million yẹn ò ní nínú. kò sẹ́ni tó lè pẹ́sẹ̀ntì 10,000 níbi tó sọ pé wọ́n ná 500 million sí ni wọ́n fẹ́ ṣe dáàmú fún yìí. School kan wà ní ìsàlẹ̀ ilé ìta pè ní Èdú high school. Asọ́bàkà creative nígbà tí wọ́n ń dá school yẹn lẹ̀. Mi ò bí èrè bá ní 2 million bọ̀ school yẹn ló wà bẹ́ẹ̀ títí dè nínú. Bẹ́ẹ̀ bá rí fún ìjọba wọn lọ́nà ní kí wọ́n torúkọ. Ọ̀nà níbi tí wọ́n ní àwọn ná 500 million owó dáhùn sí lórí dáhùn. Ẹ máa gbọ́ 500 million dáhùn. 500 million yẹn wọ́n kàn wo ilẹ̀ kan lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí kwaya institution kan síbẹ̀. Ó kàn jẹ́ Federal School of Technology. Bí o lè jẹ́ yàrá institution kan dá ilé iṣẹ́ lẹ̀ ẹ́ mọ iye àwọn ènìyàn tó máa ṣiṣẹ́ mẹ́. Ṣùgbọ́n wọ́n ní dáàmú pé wọ́n fẹ́ dá dáàmú lẹ̀ wọ́n máa ṣe ìjà. Gbogbo àwọn kan báwọn yẹn kò ṣe tó ń jẹ pàǹdíà nìyẹn. A ò ní ìdí agric, a ní ìdí ilé iṣẹ́, a ní ìdí IST, a ní ìdí university, a ní ìdí polytechnic, School of Technology. Ìjọba development báyìí táwọn èèyàn máa wá láti ìlú bòmíràn wọ́n máa wá láti wọ́n rántí ìgbà kan tí mo lọ sí school kan mo lọ secondary school kan. àwọn èèyàn ń wá láti kó wọ́n wá sí school yẹn wọ́n ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá tó wọ̀wọ̀ fámáṣẹ̀ wá sọ pé ẹ wo olú yunifásitì tó wà ní Maiduguri ìdọ̀la yunifásitì ní Maiduguri tẹ́ ẹ bá máa wo àwọn populations àwọn students tó wà ń bẹ̀. wọ́n ju northern àwọn tó wá láti south àwọn tó wá láti other part of the country àwọn tó wá láti west àwọn tó wá láti east down south wọ́n lọ síbẹ̀. ní higher institution gan láyé ọ̀tọ̀ ìlú ni and is a market of its own ní nǹkan tó máa mú development báyìí. ọ̀rẹ́ ìka ìmájì ọwọ́ Greek 1963 wọ́n kàn gba ilẹ̀ yẹn wọ́n lè fi gba igbó rẹ̀ síbẹ̀ wọ́n lè jókòó ní kò sí nǹkan tó ti bẹ̀rẹ̀ fún ìlú ìlú jókòó ní ìbẹ̀rẹ̀. ìjọba náà tún dìde wọn láwọn fẹ́ dá omi dànù lẹ̀ sí wọn láti ná 500 million ìgboro wà náà. ẹ̀mí ò sí lẹ́gbàá àwọn ṣàdédé ìwọ̀n ilé kásọ̀fẹ̀ bọ́ agric yẹn máa tó níbi agric kan ti gbà láti 1963 ó máa tó lórí títì níbi tó ti bẹ̀rẹ̀ síbi tó parí sí I think máa tó bí 2 kilometer. Then ìwọ inú àtúbẹ̀ náà. Police ìjọba gbà láti 1963 in the name of agric. Ṣé mi gẹ́gẹ́ bí ẹnìkan? Ìlú èrò yìí yà wọ́n ṣe agric yà ní ìlú ní agric. I need the other things to get development tó ṣe kìíní. Ní tó máa mú kí ọjà kó wá sí ìlú yìí. Ọ́fíìsì yẹn kàn wá. Tí o bá jẹ́ bí processing plant nǹkan fún agric náà. I need agric sẹ́, anything processing plant. No processing. And there are a lot of other things don't process. Àwọn kan wà níbi kan sí. Mo ti káàkiri mo jáde mo rí bí àwọn kan lọ́dún.
mo ti wọ fákìrì tó jẹ́ pé ṣé àwọ̀ àgùntàn tuntun náà àwọ̀ àgùntàn tó ṣe pa àbí màálù tó jẹ́ pé àwọ̀ ẹ̀ ṣe ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń gbé wọnú processing kìíní tó ń dẹ̀ rí fáìlì tó fi ṣe bàtà lọ́wọ́lọ́wọ́ fresh something tó jẹ́ wà lánàá mo ti wọ fákìrì tó jẹ́ pé àwọn màálù gbélé àbí àgùntàn tó immediately tó máa ṣe ìbẹ̀rẹ̀ láìpẹ́ àgùntàn tó wà láìpẹ́ kí n ṣe pé bóyá ó ti kú kì í ṣe tó ń bu àwọn ẹ̀ wọ́n máa gbé clipper engine báyìí wọ́n á fún tó máa crepe gbogbo irun ẹ̀ wọ́n á tún fún àwọn àgùntàn àdéhùn ẹ̀ wọ́n á fún ọ lábẹ́rẹ́ wọ́n á tún dá wọn padà ó yẹ pé wọ́n process ẹ̀ this àwọn ìyẹn tó wà lára wọn yẹn irun tó wà lára wọn yẹn wọ́n fi irun aṣọ immediately wọ́n fi máa produce aṣọ we need something like that ibi tó ti ń ṣe ceramics ibi tó ti ń ṣe àwọn kan ní ibi tó ti àti àwọn èèyàn wá tó ti máa rẹ̀ lọ́ọ̀ wọn ibi tó máa mú kí káwọn èèyàn lẹ́kọ̀ọ́ kan ní education tó máa ń lájú kò ń ṣiṣẹ́ oko kó àgíríkì ẹ̀jẹ̀ àpọ́ǹdì ìjọba la fẹ́ kúrò lójú kan I'm fed up of this agriculture. Báwo ṣiṣẹ́ lérò pé bàbá ṣe àgíríkì bó láti ṣe jẹun? Àwọn ibi tí àwọn kan gbà tó jẹ́ pé mo lọ sí ilẹ̀ Israeli ní 2014 yẹn lọ́jọ́ ìròyìn gbogbo láti Jópa títí lọ dé Jericho iṣẹ́ ọ̀tún síbi tí wọ́n lè travel ní ilẹ̀ Egypt ní Israel ó kọjá pé rìn 2 hours lẹ́kùn rẹ̀ sí oko tó ń dá tó jẹ́ pé kò sí oko tó máa dá báyìí tẹ́ máa rí díẹ̀ ló ń dáko because wọ́n ní low cost problem wọ́n bá gbé nǹkan kan báyìí wọ́n láti dá nẹ́ẹ̀tì owó ọ̀gẹ̀dẹ̀ wọn kò kí ń ga jù lọ bí apple nǹkan kan yẹn tẹ́ bá rí igi ata kékeré nǹkan kan igi jẹ̀mí orí kò sí ilẹ̀ aṣálẹ̀ ni wọn kí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé despite the country yẹn kéré ní iye ilẹ̀ wọn aṣálẹ̀ ní everything wọ́n sì ní the best one títí lọ right rice wọn tó bá produce rice ní Israel and it's particular time wọ́n ní rice yẹn expire wọ́n fi máa ń feed àwọn ẹja nínú omi Saudi Arabia kì í náà ń lò tí wọn kì í jẹun bẹ̀rẹ̀ they eat the best food tó kò ń ṣe èrè ló máa bọ́ àgbáyé èyí tá a ti ṣe gan-an tó kù sí nǹkan tí àwọn èèyàn ní tó ń benefit àwọn iṣẹ́ òkú tó ń fi dé ìwọ̀n àṣẹ máa gbé ilé ìgbé àwọn ògbé gbàgbé àwọn kò sí tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ sí tòmátì ló tó ń rí ìgbé ìwọ̀n pẹ̀lú ráìsì tó ń lọ àwọn ìlú wà lára ní ìrèlè nǹkan tó ti jáde wá bá tra nǹkan mi wọ́n bá rántí tábà ní orí ọ̀fẹ́ àwọn tó bá ní owó láti gbé ayé wà àwọn ilẹ̀ fún wọn kan dá ilé iṣẹ́ lẹ̀ àwọn ọmọ wa wọn ò wálé torí pé kán lè ríṣẹ́ ṣe àwọn náà lọ káàkiri you can't just imagine ilé ẹni ijọ́ mẹ́ta ló ń bá àwọn kan sọ̀rọ̀ ní London àwọn kan wọ́n ní wọ́n wà ní meeting ní ọjọ́ yẹn wọ́n wà ní meeting pé wọ́n wà ní West London pé àwọn tó ń ráyè ríra wọn ó kéré ìgbà 35 lẹ́kọ̀ọ́ ṣoṣo òkan Germany òkan America wọ́n wà káàkiri ní Nàìjíríà tó bá di ká ní ọdún ìsìn pàfẹ́ ṣọdún kẹrin báwọn èèyàn ṣe máa wáyé ìgbọ́dọ̀ lẹ́yìn ọdún òní kálukú àti gbà kò sí nǹkan tí ò jẹ́ kí ìlú náà káwa náà ní ilé iṣẹ́ tó á jẹ́ káwọn èèyàn ní ìwà sí ìlú àwọn ọmọ wa náà wà jókòó sílẹ̀ ìwà ṣiṣẹ́ àwọn ìbẹ̀rẹ̀ ìjọba tó fẹ́ lọ sí iṣẹ́ ọkọ wọn àwọn tó wà lẹ́nu iṣẹ́ ọkọ wọn máa ṣiṣẹ́ ọkọ wọn lọ àwọn ilẹ̀ tó fi ń ṣoko wọn máa ṣoko lọ òkú ṣe kí ìjọba tó ń gba ilẹ̀ wa lọ rẹpẹtẹ láwọn fi ń ṣàgíríkì ìgbéyẹ pé anything tó bá wá gbé wá tó ń jẹ olórí àgíríkì kọ́lọ̀ ṣàgíríkì yẹn lò mí. ọ̀rọ̀ kẹ́tẹ́ ẹ̀kẹ́ tó bẹ̀rẹ̀ báyìí pé lẹ́yìn àgíríkì tá a sọ yìí ìjà rí bí àwọn òkúta àlùmọ́nì bí àríkà méjì náà nínú ìlú. ní ọjọ́ mẹ́ta yìí ọ̀rọ̀ wá sí orí irú nǹkan báwọn táwọn kan wá sórí òkè kan sọ pé ilẹ̀ kan lọ́nà òkú ìlú ṣùgbọ́n a ti ń discover pé oríṣiríṣi ló wà nínú àwọn ilẹ̀ wa ṣùgbọ́n a ò tí ì lọ sí
sọ dájú pàtó pé báyìí. Ìgbà kan wà ní ọdún tó kọjá tó jẹ́ pé lóru làwọn kan wá láti ibì kan tó wá ń jí góòlù wà lóru. Ọ̀gá àṣírí yẹn ti wá ń ṣe kí ni wọ́n ti ń hàn síta láti fẹ́ gbé ìgbésẹ̀ lé lórí. Ìwọ́n ká tó gbé ìgbésẹ̀ yẹn a fẹ́ mọ̀ pàtó irú àwọn kan tó wà ń bẹ̀ yẹn àti bó ṣe tó. Wípé ká sọ ní ìgbà kan wípé èrè ò ní gold Lágbára Ọlọ́run. ìjà ti rí ibi tí gold gangan wà. Òun gan ni mo sọ pé a fẹ́ ṣèwádìí àti sọ nínú káńsù a fẹ́ ṣèwádìí ká sì mọ bó ṣe jẹ́ ká mọ irú quantity bó ṣe tó kó tó di pé a gbé ìgbésẹ̀. Torí ó dàbí pé àwọn kan tó wà lórí ilẹ̀ yẹn àti àwọn tó wá ń jí kínní yẹn ṣe wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀. Wọ́n ń ṣiṣẹ́ àṣírí wọ́n ń tú wọ́n bára wọn jà. Ó ti di pé ọ̀rọ̀ yẹn wá sí iwájú wọn. Ṣùgbọ́n a ní láti ṣe ìwádìí dáadáa ká mọ orí irú nǹkan bẹ́ẹ̀ yẹn àfẹ́ ìbọ̀wọ̀ ìjọba ká mọ bó ṣe tó lórí pé ọ̀rọ̀ tó ń gbé ìgbésẹ̀. Nínú ọ̀rọ̀ tí mínísítà àlùmọ́nì tó sọ lẹ́nu jọ́rọ̀ kan ní kan bí ọdún kan sẹ́yìn sí ìlú báyìí ó ní àṣẹ ti wà fún àwọn èèyàn kọ̀ọ̀kan tàbí ìlú kọ̀ọ̀kan láti máa wá àlùmọ́nì rẹ̀ fún ara rẹ̀. Jẹ́ gbé ìgbésẹ̀ ní irú nǹkan báyìí lórí wọn. Gbogbo àwọn nǹkan tí ẹnìkan bá ń sọ lórí ìjọba wọn ló ń parọ́. Ó kàn ń sọ̀rọ̀ sáyé ní ìpínlẹ̀ kìíní kan. Ó jẹ́ kan ẹ̀dùn fún mi wípé ṣe rí àṣírí ìjọba a ò mọ̀ ń bí àwọn ẹlẹ́yà míì wọ́n ṣe mú àṣírí ìjọba a ò mọ̀ ń bí bẹ́ẹ̀. A ò mọ̀ àṣírí ìjọba. Ìgbà tó bá délẹ̀ tó kò ní rí bẹ́ẹ̀. Ìgbà tó bá délẹ̀ tó kò ní ṣe kí ni kò ní rí bẹ́ẹ̀. Kí ló ń tí kò fi ní rí bẹ́ẹ̀? Irú ṣebí epo làwọn èèyàn rí. Ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀ ń gbọ́ pé àwọn kan ní pé káwọn kan kúrò ní ilẹ̀ wọn. Kí ló fà á? Èdè pé wọ́n ti rí epo. Ibi tó wà. Náà tí ìbálẹ̀ ṣe pé wọ́n rí epo yẹn abẹ́ ìtẹríba nínú rẹ̀. So tó bá dẹ̀ ti di pé wọ́n pín bí Nàìjíríà pín sí yẹlẹyẹlẹ wọ́n aláṣẹ lórí epo wọn. Ṣùgbọ́n tó bá sì mú pé ká wà pọ̀ títí dọ̀la kódà kan lọ wa epo yẹn ní ṣáàdì tó jẹ́ báńkì Niger àti Niger tó jẹ́ Zimbabwe wọ́n ti lọ wò àjọ máa ṣe kí ni àjọ máa lọ ní nígbà tó jẹ́ pé yìí tá à ń lò tẹ́lẹ̀ àjọ ń pè é. Kódà kábíyèsí. So tí irú nǹkan bí àlùmọ́nì ilẹ̀ tó bá wà tó pọ̀ gan tó ti wà ní quantity ìjọba ìlú mójú kúrò lọ. Irú bíi gold tá a sọ bí àpẹẹrẹ ẹ̀kú ní South Africa ń lò. Irú àsìkò yìí tó rọ̀ epo tó dì tí ó ti ń lọ sí bó ṣe ń lọ. Mo rò pé ìjọba gan Nàìjíríà gan ń wá nǹkan mìíràn gan táwọn lè pa ìkànnì tó máa jẹ́ nǹkan rọ̀ jù. Ẹlẹ́rìí gba nǹkan kan ní ìsìn. Ẹ sọ̀rọ̀ nípa structuring àtúntò òòlù. Níbo? Structuring àtúntò òòlù ní àwọn kan ń béèrè. Kí ni Yorùbá ní ìhàwó la kọ sí? Lórí structuring. Bẹ́ẹ̀ nípa àtúntò òòlù yìí. Báwo ṣe sọ ìgbà tí Yorùbá kọ sí because àṣẹ èmi kì í ṣe politician mo kàn mọ nǹkan tó ń lọ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan àwọn Yorùbá ò rí àṣírí ìjọba wọn ò sì mọ politics bí àwọn kan. Ohun tí mo ń béèrè ni pé ṣé ẹ̀yin lọ́balọ́ba wa ẹ̀yin náà ò jókòó lórí ni? Ẹ̀rọ tí mo ń sọ nìyẹn. Níbí nílẹ̀ Yorùbá àwọn ọba mélòó kan náà kà ọgbà. Ó sì jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ẹ̀dùn.
domain kọ̀ọ̀kan àbí community kọ̀ọ̀kan nígbà pẹ̀lẹ́ ní ilẹ̀ Haúsá kò sí ìjọba kan tó máa pàṣẹ nínú lọ́wọ́ nírí ìlú ìṣèwà ìlú tí èjù báyìí náà ní ilẹ̀ Haúsá tí olórí orílẹ̀-èdè bá fẹ́ wọbẹ̀ láfi tó bá bẹ̀ ṣe ṣùgbọ́n bí wọ́n máa ń fọwọ́ rọ́ ọba sẹ́yìn àwọn politician àwọn ẹni wọn bá ṣe gbogbo kan fi orí ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ rírì ọba ní òkè ọ̀yà ju orí ọ̀dún kan wọ́n sì mọ rírì politics lọ́wọ́ yẹn ju ìgbà lọ. ẹnu àwọn ọba ń bí yóò sì ṣe kí ni wọ́n ti wọ̀ wọ́n lára lọ́tọ̀ lọ́sẹ̀ òótọ́ ọ̀rọ̀ ní pé tó má sọ̀rọ̀ ṣé ìfẹ́ túmọ̀ sí pé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti ìṣe kankan lórí ètò ìrara instruction tí wọ́n kan tó ṣe lórí ọ̀ Èkìtì ò tí ì jókòó ní jókòó lọ́balọ́ba instruction kò tí ì sí tó jọ instruction kò sí nǹkan tó jọ kò sí nǹkan kan a ò ní ṣe nǹkan kan ó sì kí n máa sọ pé àwọn ṣe sí nǹkan kan kò yẹ kí ọba máa pọ̀ ẹ jẹ́ kí n padà wálé ní àwọn ọmọ ìlú gbogbo àwọn kan tó ń pariwo lé lórí ní unity of this nation èmi gẹ́gẹ́ bí ẹnìkan I would prefer the unity of this country mo fẹ́ kí Nàìjíríà because of our greatness we are very very I mean togetherness we are very unique we dey become great bàbá ní pé ká wò ó ní orúkọ tí Nàìjíríà ń jẹ́ ní Áfíríkà àbí ní àgbáyé ìní the most populated black nation the most educated black nation and the most nation so ìyẹn Nàìjíríà nìyẹn tá a bá wá ń pín yẹlẹyẹlẹ ó di pé north ń lọ east ń lọ west ń lọ àtúnwò àkọ́mọ̀ bíi ní ọ̀dà country náà before ká tó lè regain strength wa each region yẹn àbí each wọ́n bá ṣe pín yẹn tó ń ya yẹn wọ́n ní ẹgbẹ́ oníkàlùkù tó ọ̀pọ̀lọpọ̀ ní òun náà ìtumọ̀ irú àwọn tó ń agitate fún pé wọ́n fẹ́ lọ wọn ò mọ̀ tó bá ṣe restructuring àbí kí a ní ìjọba tó dára kò sí nǹkan tó ní pé kí Nàìjíríà kọ́ ọ̀pọ̀ ó ṣe ètò pé kí nǹkan dá orí bá ṣe jẹ́ the biggest the most populated black nation in the whole world yìí àṣìlá àwọn kan tó tó jù wá ìjọba ìlú ní India look at China. kábíyèsí ẹ jẹ́ ká padà sórí o kí ni ètò tẹ̀ ń ṣe lórí àwọn ọmọ èrìò tó wà ní Ourroottv fún wọn láti wá tún ilẹ̀ bàbá wọn ìlú bàbá wọn ṣe tí wọ́n fi rí i pé ìlú mi rèé ìlú mi ni ìlú mi ibi tó bá wù tí ń bá lọ. láìpẹ́ ìlágbára náà nítorí àwọn ìjọ nípa ọ̀fẹ́ náà máa bá kọ̀ọ̀dù tọrọ ní gbogbo ibi tí àwọn Yorùbá wà nílé lóko ṣáájú ká tó lọ ìwọ́n ti máa fẹ́ wọn bàbá fẹ́ lọ sí Èkó nísìnyí gbogbo àpẹẹrẹ àti notify wọn ṣáájú àgbẹ̀ ìjọba ìgbà tí wọ́n fi síta ìgbà tí máa sọ bá fi máa fi kún gbogbo ìrírí àbíká ti lè rẹ̀ pẹ̀lú àwọn ìdẹ́lẹ̀pẹ̀ irú ọmọ kan ní ọmọ bá sọ̀rọ̀ ìdílé ọkùnrin ó ní àṣìṣe kan tó ṣe lẹ́nu tó mẹ́ta àwọn èèyàn wá orí bíbọ̀ ẹ̀kan lára wọn tó wá látọ̀dọ̀ ní ìgbà sọ̀rọ̀ wípé báyìí ló jẹ́ kí wọ́n sọ fún bí nípa ọ̀rọ̀ bó ṣe máa kọ́ ní nínú ìpínlẹ̀ àfẹ́ tà láti reach there ká dẹ̀ educate wọn ẹni tó bá ní nǹkan láti ṣe kó wá ṣe sílẹ̀ tó bá ní ilé iṣẹ́ tó bá ní òkèèjì ṣọ́ọ̀bù ní inú fẹ́ kó kó máa tajà nǹkan kan kó wá ṣe sílẹ̀ nǹkan
bẹ̀rẹ̀ sí ní pọ̀ káàkiri Èkó Ìbàdàn Àkúrẹ́ káàkiri Nàìjíríà ọ̀rẹ́dì mo ti ń bá àwọn tó wà ní ìlú ìlú sọ̀rọ̀ tó bá di àsìkò náà tó bá yanjú ti ilé tán èyí kọjá sí ìfẹ́ láti ọ̀dọ̀ àwọn sọ̀rọ̀ nígbà ìpínlẹ̀. nígbà tó wà ní yídì níjẹta ẹ sọ̀rọ̀ kan ẹni kí gbogbo àwọn obìnrin kan máa wá sí ọjà tó bí ìwò lọ́jà yìí tí wọ́n lọ́jà bẹ̀rù. kì í ṣe pé ọ̀lọ́jà lọ́jà àwọn Yorùbá máa ń pòwe kan wọ́n ní tẹnitẹni àkísà ní bàtà wọ́n ń láìkì láti máa ní tí mò ń sọ yẹn ó yẹ kó wọ́n láìkì láti máa ta ọjà lọ́wọ́ wọ́n bí pé tó bá gbé ọjà lọ sí ìlú mìíràn torí wọ́n máa ń ná ọjà léraléra ọjà òun ọjà ọjọ́ márùn-ún ọjà ìlú bíbá ìjọba ẹni ọjà ìlú bíbá ìjọba ẹni wọ́n pèfà láti gbé ọjà wọn lọ irú alámọ̀ kan sì irú ìyìn irú gèdè láti lọ tajà lọ́wọ́ wọ́n bí pé tó bá tajà ní kò ní ṣùgbọ́n mi ò fẹ́ gbà wá lásìkò ní táìmì ẹni àwọn ọ̀rọ̀ wà tó yẹ kí n sọ lórí láti expatiate lórí ọ̀rọ̀ ọjà yìí ó níbi àwọn kankan táwọn èèyàn nídìí láti ṣe fún sacrifices láti pé kí nǹkan kó lè ní ìlọsíwájú irú gbogbo àwọn kan báwọn yẹn àwọn èèyàn wọn fẹ́ ṣe ní nǹkan tó fi sọ fún ọ pé àwọn sọ̀rọ̀ tó ọjà wà wọ́n dẹ̀ bá ń lọ́jà náà tó lọ́jà tó ń lọ ní àbí ojoojúmọ́ ni. àwọn ọjà ọjọ́ márùn-ún tó ń lọ nínú ìwé lọ́wọ́ lásìkò tá a wà ìta bá tẹ̀lé pé ká ṣe ọjà ojúmọ́ lè ká máa ní torí àwọn èèyàn wá láti gbà ẹ̀bọ̀ àti àìsàn àwọn contemplate kí ọjà jẹ́ láti season tá a máa bọ́ sí lágbára lọ ọlọ́run tó dẹ̀ ní wá sí ọjà ojúmọ́ lè máa ní nílé initially èrè ìbò òrìṣà nǹkan kan yẹn wà ọ̀pọ̀jọ́ tó ti pẹ́ ni òkè kan wà ní òkúta táwọn ọmọ kan olóde òde kan wọ́n pè é òkúta máa ń bọ̀ wọ́n ní wọ́n ń bọ̀ ìyílóde ìyílóde ni máa ń pè é wọ́n ń bọ̀ ìyílóde. Goddess of the big mountain wà bẹ́ẹ̀ òkúta òkè wà bẹ́ẹ̀ wọ́n pè ní ìyílóde ní ayé ìwé ìtàlọ́. ṣùgbọ́n gbogbo àwọn ìbò òrìṣà àwọn ìyẹn nǹkan kan oríṣiríṣi ìgbà yẹn gbogbo ẹ̀ ní ẹ̀sìn Christianity tó ti gbà wọ́n. Wọ́n especially nígbà tí àkóso bàbá bàbá tí ọlọ́run lè dìde láti 1930. Gbogbo àwọn ìbò òrìṣà gbogbo àwọn ògùn ní àsìkò yẹn gbogbo àwọn ìgbàdí gbogbo àwọn nǹkan tó gbé sílé gbogbo tó ti kó síta tó ti jó gbogbo ẹ̀dá náà kò sí nǹkan tó jọ ìṣòro lórí. irú èmi yìí tí mo ní orí ọ̀fẹ́ láti jẹ́ eléyìí lónìí mi ò gbọ́njú mọ́ ìbọ̀rìṣà kankan nílùú èdè mi ò jẹ̀rẹ̀ egún nílùú èdè àìgbégún lọ́kùnrin bọ̀ ògún àìgbẹ́já sóògùn bí kò sí gbogbo pàtàkì ìlú àlàáfíà lè ìlú ọlọ́run àwọn oníkankan mìíràn ju pé Jésù òṣèlú ọlọ́run àwọn ẹlẹ́sìn kejì ẹ̀sìn Muslim àlàáfíà náà lọ́wọ́ kò sí kìnnì kan mọ́ṣáláṣí tó wà wájú mẹ́rin gbogbo jù bá ń lé ayé a máa ń bára wa ṣe papọ̀ ni irú Alhaji Idris Yaya bàbá wọn Alhaji Yaya gan àti bàbá tó bí ni bọ́n ṣe jọ wà ní
àlàáfíà sì jọba kò sí wàhálà láàrin Christian àti Muslim ní ìlú Èrò. Ní ilé wa tá a bá ṣẹ̀ ní kékeré irú bàbá tó bí ni kò sẹ́ni tó lè bàbá tó bí ò lè bẹ́ pé kó má nà wá. Ìwọ́n tí Aláàjì Yàyà tó bá bí ilé wa ló jẹ́ olè ló jà rẹ̀ tí Aláàjì Yàyà bá ti sọ fún títí tó náà nìyẹn. Níbi tí respect àti mutual understanding ló wà láàrin Christian à ń bára wa ṣe. Àwa ní kékeré a máa ń lọ sínú sí àlókè ìgbàna ńlẹ̀ àwọn ń bá wọn ṣe tàbí ìjọ ń ṣe ọdún papọ̀. Ìbọ Ògún, ìbọ òrìṣà, ẹ̀yin Ifá nǹkan kan kò sí nǹkan tó jọ ní ìbẹ̀rẹ̀. Recently níbi oṣù mélòó kan sẹ́yìn Ọlọ́run ránṣẹ́ sí ìlú Èrò gbogbo àwọn ìbọn òrìṣà pátápátá òun ti parun ní ìlú Èrò ọjọ́ ti pẹ́ òun sì ti gba àkóso òun ní àkóso ìlú Èrò. Ìdílé kankan tó bá gbé òrìṣà kan sókè nílùú Èrò àbí tó ń ṣe gbogbo òrìṣà kankan àbí lọ́nà kọ́nà tó bá lòdì sí ọ̀nà tí wọn Ọlọ́run ti wà kalẹ̀ ìmọ̀ apá ìdílé Èrò. Mo sì rò pé gígí nínú Ọlọ́run tó kò kí ń kọjá láì ṣe àti tó bá ṣe èyí tí Ọlọ́run wí. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pẹ̀lú nípa ipa yẹn a sì ń ṣe ìgbésẹ̀ lórí lágbára Ọlọ́run lábẹ̀rẹ̀ sí ní kọ́ńpá ní ìdàgbàsókè nílùú Èrò. Bọ́ tí nǹkan tí mo kàn lè sọ ni wípé ó ti jẹ́ kí ìlú Èrò kó ní orúkọ káàkiri àgbáyé. Lójoojúmọ́ làwọn èèyàn ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ tó ń wá sí ìlú Èrò. Ẹlòmíì ò mọ̀ ẹ́ tó bá débẹ̀ iṣẹ́ Èrò tí òun gbórúkọ yẹn náà nìyí bí ìlú kó ó kéré kò sí development kankan kò sí present government kankan lóríṣiríṣi. Èyí tí ọ̀rọ̀ ẹ̀sìn tó fà báyìí rèé ordinarily tí irú bí òkè àánú yẹn tí ò bá sí ó likely kán má tẹ̀lé Èrò rárá. So ipa kan nìyẹn a lè sọ pé ó kó lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n nípa development a máa gbé ìgbésẹ̀ lọ́wọ́. Trying to tell us that the decision for marriage lies in the hands of individual, not their parents. No, of individual. You cannot live my life for me. I cannot live your own life for you. If you are forced to a place where you don't love the person, Toba don't want change. Toba don't want change. First impression lasts long. Àwọn òbí wa wọ́n fà wọ́n lọ́kọ ni. Bẹ́ẹ̀ni, and in so many cases now there is no adverse effect. My mother's senior sister had such a bad experience. He's been given a marriage to someone when the mother was carrying her in the womb. Jọ̀ọ́ oyún tó wà ní ìyàwó ẹ̀ yìí nítọ̀tọ̀ sọ fún ọ adé náà lọ́gbọ́n ìyá mi ń jẹ́ tó bá ti bí o tó bá ti jẹ́ obìnrin jọ̀wọ́ ọmọ mi ló máa fẹ́ wọ́n gbà wọ́n sì bí ọmọ lọ́kílé ó wá lóbìnrin bàbá tó ti ń fẹ́ ọmọ nígbà tí ẹsẹ̀ bọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ tó ń fẹ́ nínú fún àti máa lọ 60 something ṣé ìgbà tí yẹn máa tó fẹ́ ó ti tó 80 tó 90 ó wá rí pé bàbá arúgbó òun wálé wọn lẹ́gbọ̀n ìyá mi wá bẹ̀rẹ̀ pé
ẹni tó wá tẹ́ a máa pè ní kí ni wàá farabalẹ̀ ní ọkọ̀ ẹni ló lóyún ọkọ̀ láti ní oyún ló ti ń fẹ́ àbúrò alágbájá pàpà alágbájá lọ́kọ̀ ẹ̀ ìgbà tó ti lóyún ẹ̀mí mọ́ ti ń fẹ́ ìyá mi nìkan ní ìfífọ́kọ̀ torí òòṣà àgbàyàn ní oyún tó wà ní ìyá èyí o kọ́ má fífọ́kọ̀ o wọ́n fi òrìṣà kan ló ń gbà yẹn olóde òde náà pé kọ́nìmà fún fọ́kọ̀ o pé òrìṣà òkè wọ́n dèdè ní god onítòun ni pé orúkọ tó bá ti mú wá látọ̀run nǹkan jó jẹ́ kọ́nìmà fi fọ́kọ̀. Go back to the story of that man mother senior sister wọ́n àtàkùn pé nǹkan ló máa fẹ́ bàbá yìí dẹ̀ nígbà yẹn táwọn òbí havoc tó ń ṣe fọ́mọ ńgbà yẹn tó bá ti alágbájá lọ máa fẹ́ tí ò bá gbà nígbà tó bá ti dúró ti marital age tó ti ń bèbè ọ̀rẹ́ hàn wọ́n organize ó lè máa jáde lọ lálẹ́ ọjọ́ kan alẹ́ náà máa ń sábà ṣe wọ́n ṣe dáadáa lójú wọn ṣe àgbà ẹgbẹ́ mi gan tí ò lọ school wọ́n ti organize 2, 3, 4 people sí kọ́nà ibi tó máa gbà wọ́n kàdà tó kì mọ́lẹ̀ orí náà máa gbóná ìjà sọ̀rọ̀ tú ẹ̀ bá sọ̀rọ̀ bá lọ́nà ẹ̀rọ kòtò pátá sọ̀rọ̀ ẹ̀ ló bá lọ́nà wọ́n ṣe máa rí lé ọlọ́kọ yẹn that was what they did that my mother senior sister alágbèdélé ọkùnrin yẹn ó ké ìrẹsì ẹ̀ ìjọ kìíní ìjọ kejì ìjọ kẹta tó bá ti ń bọ̀ á pariwo kò jẹ́ ní ìtò ọ̀tí tí máa yẹn the story will out tí máa yẹn tó organize tọ́mọ ìrìn ẹ̀ ṣùkú nílòdì ìrìn bá ṣe fi kọ́ nínú ìtàn gbé lára ìrìn wọ́n fi ṣe nǹkan sí gbàtọ́ wọ̀ wọ́n tẹ́ ẹnu ló bá ní tí ó bá ti gbà after 7 days pé kọ́jú máa lọ nígbà bá kéje ẹ̀dìyẹ bàbá túlẹ̀ ṣe ọmọdé nǹkan náà ṣe àmọ́ pàmò ilé yẹn ò ní fẹ́ràn ìdòwà bóyá ẹ̀bá ìṣèjú yẹn ọ̀fẹ́ bàbá ń farigbó ó bá padà délé àwọn òbí ọ̀tọ̀ tó bá adéníran padà èyí ò kan tí ń ṣe not quite weeks to that time ó bá bẹ̀rẹ̀ sí ṣàìsàn wọ́n dùn tì she died at Elisha gbàtàdúrà dé 1930 wọ́n gbé lọ bóyá àṣewò 1930 ibẹ̀ ló kú sí. So what's the need of forcing the girl to marry someone? If you decide to marry, tó bá jó òun ló fẹ́ fẹ́ arúgbó ó mọ̀ pé wọ́n gbìyànjú nígbà tásìkò bá tó ètí pé kò ní she will not blame anybody. tó o bá san she will be happy for herself. tó bá tún san otherwise a mọ̀ pé nobody calls it for her. So the best thing is to allow. That's what I tell my people. They love them. Wọ́n dé lára àwọn àbúrò mi tó lọ fẹ́ tápà wọ́n lọ síbẹ̀ náà jù dáadáa ìwọlé máa bá gbé ayé ẹni èyí bá fẹ́ yìnbó you are welcome happily welcome. So it is not ara nǹkan kan ṣe láti jọ́ tí mi like nìyẹn you can advise. Why don't you marry such a person? Wọ́n dá nílé wọn wọ́n ń kú ní kékeré lóhun wọ́n ń jalè lóhun tó bá mọ̀ kán wà ìwọ̀ta aláìsàn àìsàn òun ṣe ló ń lóhun nǹkankan you can advise tó bá dẹ̀ ti mú ó and all those things with the advent of Christ kò sógun tí Jésù ò lè ṣe àtògbò àìsàn àtògbò ikú àìtọ́jọ́ àìsètọ́lọ́ tó ìfẹ́ bá ti gbà ń bẹ̀ ìjà unison and they pray together tọ́dẹ̀ fẹ́ràn ara wọn. ẹ̀rọ kí sáré padà sínú ìgbòdò náà fún ọlẹ́ ẹni ìgbà tí ó kàn fi lọ́kọ̀ àwọn nìkan náà fi lọ́kọ̀. nínú àwọn ọmọ pẹrẹntì tí olóde òdìdẹ sọgbà náà. àbò òrìṣà lọ́hùn ibi wọn láwọn èèyàn ò tí ì mọ̀ pé grandmother mi lóyún nígbà náà torí ó jẹ́ni tó ní ọmọ ń pamọ́. ìyẹn tó túmọ̀ sí pé àwọn òrìṣà yẹn náà wọ́n díẹ̀ díẹ̀. kò ń ṣe díẹ̀ whatever God does Satan will do counterfeit. In Bible school we go type and anti-type. Whatever Jesus God does orí abáni
tẹ́lẹ̀ bọ́ bá gbé tuntun délé ní in about 2-3 weeks tí wọ́n yí lè bá rí abájáde náà whatever God àtọmọ yìí ọlọ́run ló ń ṣọmọ èṣù ń ṣe tẹ̀ ọjà mọ̀ kalẹ̀ ọjà mọ̀ gbúgbó ó lè bá sùn ó lè gbogbo ẹ̀dá àti ẹ̀yà tọ̀ so pé ìwà òrìṣà ìwà òrí náà so kò sí tọ́lọ́run ṣe kí sàtánì ò ní counterfeit tọ́lọ́run ló last ló dáa ni. Yes, owó ká sọ̀rọ̀ síbẹ̀ títí wọ́n yóò kú wà ní ọ̀pọ̀ ìsọ́dọ̀ kan wọ́n ṣiṣẹ́ ọlọ́pàá ló ti wọ́n. ọlọ́pàá tó ṣe náà lọ ń ṣe. mo ń ṣe mo ń ṣàkọ̀wé lẹ́sẹ̀ẹ́sì ọ́fíìsì àmọ́ mo mọ̀ gbọ́ mọ́tò fọ́kọ̀ mi. ọkọ̀ ń bọ̀ balẹ̀ níbẹ̀. àṣà gbẹ̀mífẹ́ lẹ́yìn. nígbà tó wá ń di ìgbà wo gan lẹ́dí àgbẹ̀ tó ń ṣe ọ̀gbà. nígbà tí mo darúgbó tí mi ò lè sá kiri mọ́. I just want to practice my hand in something. I don't want to stay idle. I'm ADP. mo lọ bá wọn, what can I do to keep myself, to the glory of God? àwọn ọmọ ọlọ́run jẹ́ kébi pa mí. àwọn ọmọ ọlọ́run jẹ́ kébi pa mí àtọmọ àtàbúrò àti nǹkan. But how will I wake up? That's why I don't have a maid. I don't have a maid. I do my cooking. I do my washing. Kò lè má lọ di ọ̀rẹ́gẹ̀dẹ̀. Mo lọ bá mi ní ADP. I want to do something. Kí ló ń lè ṣe? Ìgbà ni wọ́n introduce queer belts. They introduce queer belts. That was when I made these cages. Ìgbà wọn ẹyẹ kúrò láti ADP. Oúnjẹ àwọn ènìyàn rà. It's very good, very medicinal. Ṣé ó tún yá? Wọ́n wá practice experiment ehoro air nílé mi. Wọ́n kó tiwọn wá. Wọ́n wá every week to test, to give it kìíní. Wọ́n kọ́ mi bá ti ń ṣe àwọn lónìí ìgbà tó ń lọ. Wọ́n fún mi ní tèmi. Mo tún wà sí, mo tún bẹ̀rẹ̀ sí sí ehoro. Kìí jẹ́ ehoro nínú tàná bẹ́ẹ̀ bí n ṣe. Then I was listening to radio program one time. Bọ́tán sọ pé grass cutter. And I heard from somewhere pé Adédìbí nìbàdàn ó pé ó ṣe ọ̀yà. Mo gbọ́ rí. Ìbá ní stèsì program yìí lọ dáadáa. The following week mo lọ sí ADP. Mo lọ sábẹ́ ọ́fíìsì. Wọ́n ní òótọ́ ni. Wọ́n ní bẹ̀tẹ̀. Wọ́n kàn yàn tẹ̀lé mi láti mú mi lọ síbi kankan tí mo ti lè gba training about it. Wọ́n ní wọ́n ní knowledge that they have. I went there about 3-4 times Saturday. They could not meet my demand. That's in February. One of their officer tó wà ní Tara, one Mr. Daudu, wọ́n ló introduce me sí Quayboard àti Ehoro. Wọ́n sọ fún mi, I've been going to this office at Tado. I want to learn how to wear this grass cutter. Lóní ń sìn níbi kan tó ń mọ̀ grass cutter or need something. Ó wà ní ìṣì. Connect me with the man. Ó ní tó ń bá ń kọjá lọ́nà. Ó ní wọ́n gba tẹlifóònù. I came back with the telephone and I phoned the man. Luckily, it's my namesake, Mr. Dada. And my elderly man. I discussed with him. Yeah, we invited me. He went there and interviewed me. Only I should train in 2 weeks. Mama, I learned it on me. Ó gbé ìtìlẹ́ ní rẹ̀rẹ̀rẹ̀. Ó gbé certificate. Màá ti jí láti lẹ̀ màá ti dúṣì. Èmi ló máa train ní parents. He was having over 100 grass cutter. Mo charge, ṣàṣe. Mo fún mi lọ́sọ̀. Mo sọ ìwé èrí gan. Mo ní ìwé èrí. Mo ní ìwé èrí. Mo gba handout ẹ̀. Mo gba everything. Then ó ta kọ́lọ́mù kan fún mi at 55,000. Kọ́lọ́mù is just small. When I was carrying them in the floor something, I held it. Àwọn tó wà ní mọ́tò sọ pé òkété ni èyí ni èso kété ẹ̀yà ni kọ̀ọ̀kan. That was how I started it. Then ó ṣe kọ̀kọ̀ tí ò tẹ́ mọ́ lọ́rùn.
ìgbà tó yẹ kẹ́ran ti bí ẹran òbí mi wọ́n á tóbi ìṣòdì cascade tó jákọ̀ nínú wọn. after 1 year n bá pè kí ló ń happen ẹran mi òbí mi oníṣẹ́ ẹ̀ka àbẹ́ẹ̀ méjì ó ní wọn ti ìbéèrè ó ní tí bá máa invite him ó ní máa sanwó ọkọ̀ máa ṣe mo ní I don't mind àìbéèrè kí mo dé tó gbé wọ́n rí iye mi kọ́rọ́ pọ̀ irú ẹ̀ ṣẹlẹ̀ rí mo wò I don't want to offend him tó bá ládùúrà ìgbìdọ̀ ìjà tó bá cheat mi ọlọ́wà ó dẹ̀ ti sọ lójú mi rí pé tí bá fẹ́ kẹ́ran tóbi fún títà tó bá máa ń mú lọ fún exhibition ní iná kẹrin lọ sí Abuja for exhibition mo wá rí wípé ẹ̀rọ ìwé àyíkẹ́ mọ́ ọkọ̀ akọ ẹ̀rọ ìwé àyíkẹ́ mọ́ ní kóró pọ̀ ó ti mistakenly bóyá by accident èrò dé come out frankly to me and I don't want to offend him. ó bá gbé fún mi kí ló wá change ẹ̀ fún mi òun lẹ́yìn kó tóbi ẹ̀rọ tó tún máa gbé wá ó kéré sí tèmi kí n manage ìjọba fẹ́ gbé síbẹ̀ ẹ̀rọ ta pàkó ká tó sọ táàmì ẹni fẹ́ẹ̀sì mi fẹ́ ìfẹ́ rè ní èyí tí ọ̀nà tó bọ́ ṣùgbọ́n for 3 months kò lọ inú ọ̀gẹ̀dẹ̀ yẹn ló ń gbé tó bá ti rí ìyàn tó sá padà ó ń gbé kó jẹ ayé ojú sí gbèrè ilé náà bí wọn. I had to seek for another source philosophy tí mo lọ ra akọrin for 10,000. bàtà mi níbẹ̀ máa bẹ̀rẹ̀ sí bí after 5 minutes mẹ́wàá mẹ́fà méje ló máa bẹ̀rẹ̀ sí nǹkan bó ṣe tó mo ṣe bẹ̀rẹ̀ sí òyà nìyẹn. ṣé pé tí ò bá sìn wọ́n máa bímọ tí ò bá bẹ̀rẹ̀ sí sìn láti ọmọdé ọmọ tó ṣùgbọ́n ní kò tó bẹ̀rẹ̀ sí bímọ. at 5 months wọ́n ti gbé tí ọkùnrin akọ̀nàtú ọ̀dà kan tó jù ú òun á lóyún for 5 months but the funniest thing bírídì àti mo lọ rà yìí agbe pẹ̀lú àwọn abo lọ́n the 5th of August ètò yà mí lẹ́nu 18th October ìkan bímọ nínú àwọn yòókù gùn síbẹ̀ báyìí bí wọ́n tóbi jù ní òbí mẹ́rin oye gestation ọmọ 5 months nínú ìwé tó fún mi àtẹ̀kọ́ tí mo kọ́ lọ láti pè yẹn náà ní ọmọ bímọ lóṣù méjì àbọ̀ o kò sí nǹkan lẹ́yìn mi ṣe ọmọ náà ṣe gbúgbúrú ń bẹ̀ báyìí tàbá máa bímọ first kìíní ó lè jẹ mẹ́rin ó lè jẹ mẹ́fà ó lè jẹ méje tó bá ti bẹ́ẹ̀ kejì ó ń bí mẹ́jọ ó máa pọ̀ sí inú wa ti fèsì. ó jẹ́ ọ̀kan tó yẹ pé ó lérè ní dáradára. very good glory of God. ó jẹ́ wọn lè rí ó ṣe é. ó ṣe é grass and cassava pkc àtàgbàdo díẹ̀díẹ̀ ní ìní mo ṣe kó ẹ̀gẹ́ mo ṣe kó àgbàdo mo ṣe kó àgbàdo mo rán yàn lọ pkc ara. kí ni ìtọ́jú ilé wọn ṣé ìgbọ́dọ̀ máa balẹ̀ ìrora rẹ̀. tó bá lágbára ẹ̀. tí ìgbà lágbára ń kọ́. ìgbé ẹmu ìfọ̀ tọ́ba dé ta mẹ́rin light something fúkẹ́fúkẹ́ mi kò dé wúlò ehoro ló ń wù ọmọ ìlú tó bá gba if you have the time tó bá gba ojoojúmọ́. gba lómi yẹn tí ó kì í ṣe pé ẹgbẹ́ máa lọ sálọ náà lọ́wọ́. dúró ilé mi ni mò ń gbá tẹ ìdílé nǹkan tó bá ti open cage kan they will go to another cage. àmọ́ fúnra wọn voluntary tó bá ti ń ṣe náà ti máa kọjá sí kejì tó bá bá bẹ̀rẹ̀ tọ́tọ́ rí pé you come ìwọ̀n ti tó wá sí side way by they are friendly but ọba ti rà lè jù they be so restless wọ́n lè para wọn and ẹ̀yìn wọn nìjà wọn ní gbogbo ìka márùn-ún bá bẹ́ sẹ́ ẹnì kan nù agbélé torí tí a bá ti ń bí wọn lẹ́yìn wọn ti ń wá they are born with teeth sharp one ẹ̀yìn yẹn nìkan nìjà ńlá ṣe ń lo iron rod fún ọ̀ǹdè mi tọ́ba rí di gbígbẹ yìí tóbi bá ń pamọ́ ìdí yìí tọ́ba tó lẹ́rìn wọn á jẹ́ tán lóòjọ́. Yes sir. Thank God sir. So advice kékeré kan fún àwọn ọmọdé tó wà lórí iṣẹ́ ilé. Yes sir.
Yes, sir. Thank God, sir. Ọlọ́run á ràn wá lọ́wọ́. What is happening? Kò ń ṣe gbogbo wọn ló fẹ́ dúró. If the Bible is going to be fulfilled, in the book of Matthew 24, it tells us of what is going to happen at the end time. And we are already at the end time. Àgbà nǹkan tí Bíbélì sọ pé a máa ṣẹlẹ̀ lópin ayé táyé bá ti fẹ́ dópin ló ń ṣẹlẹ̀. Despite the fact pé àwọn parents náà ò rẹ́jú ráyè tọ́jú wọn mọ́, Bíbélì náà ń ṣe lórí inú wọn tí mo kàn lè gbà wípé there is no shortcut to any good things. The children of today, they don't plan, and when one fail to plan, he or she will plan to fail. Ohun tó bá ṣàtìrí kọ́ ṣá máa bùmúra. Ọ̀rọ̀ olówó dé àtijọ́ làwọn òbí wa máa ń sọ fún wa pé téèyàn bá láṣọ ọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìísà bí àgbà. Àwọn ọmọ ọ̀sìn amúgbàlejò púpọ̀ nínú nítorí orí òkè àánú. Tí mọ́tò kan bá wọ Nàìjíríà lónìí in less than 1 month ó máa wá sórí òkè. Tí ló máa ń jọ ní lójú àtọkùnrin àti obìnrin tó bá rí mọ́tò yẹn tó kọjá àìrí mọ́tò tí mo fẹ́ gbìn nìyẹn máa ń gbọ́n ní máa ń gbọ́n kéèyàn máa jáde primary 6 kéèbí yunifásitì ló fẹ́ lọ ọ̀nà owó ló fẹ́ gbégbà kákan kọ́lọ́mù jọ kó bá kó sí wọn nínú here wọ́n ti máa rá àwọn ọmọ tó fẹ́ ṣe school start wọ́n fẹ́ sit for work òní jẹ́rí wọn kán gbòòrò tó kọ̀ ní tó máa ṣọ̀kadà. Down there, in those days, they brought children from Lagos Ibadan to come and read in Ekiti. Reverse is the case now. Because no matter more money. They have lectures in the school. Not a lesson. But a teacher to question. And ilé ọmọ mi tó o bá ti kó kàwé dáadáa ṣọmọ unilag is very competitive. If you don't make it in Uni 1, you must have tó o bá ti mú Uni Ìbàdàn which is the primary university in Nigeria ìjọba ilé yé níbẹ̀ ló lè tèkó máa lọ Ìbàdàn. So àwọn ọmọ máa strive but yíyẹ Ọlọ́run kó bá kó sí mi nínú. They prefer to make quick money than to plan their life. So advice mi ni pé kàn fojú sílẹ̀ ohun tí èèyàn bá fọwọ́ ṣiṣẹ́ fún òun ló pẹ́ lọ́wọ́ ẹni. Kàn má kàṣà àwọn olówó igbó those who become rich overnight they work from where? So mo gbàdúrà orúkọ Jésù Ọlọ́run á bá ọmọ inú wọn nǹkan tó ń tán Ọlọ́run bá ṣe yẹ fún wọn wọ́n bá rí fọwọ́ kan Ọlọ́run they will change. Is that? Jésù ṣeun sá.